á dára. Bàbá, ẹ káàárọ̀ sà. Kọ́yìnsọ́lá ọmọ gidi ṣàlàáfíà ló wà gbogbo ilé ńkọ́ àwọn àbúrò ẹ̀ ńkọ́ ṣó ń ṣe jẹ́jẹ́ àdà fún ẹ dìdélẹ̀ báńkì màmá ẹ̀ ṣùgbọ́n mo dúpẹ́ olúwa pọ́n ẹ lé ò ní ṣìṣe. Á dára fún mi. Olúwa Kọ́yìnsọ́lá pẹ̀lẹ́ ṣàlàáfíà ni ó máa ti dàgbà yunifásitì ló wà ń sìn olúwa pọ́n ẹ lé ṣe jẹ́jẹ́ kí gbogbo ilé fún mi olúwa ràn ẹ́ lọ́wọ́ pẹ̀lẹ́. Kọ́yìn báwo ni pẹ̀lẹ́ o gbogbo ilé ńkọ́ mọ́mì ńkọ́ dáàdì ńkọ́ máa bọ̀wọ̀ fágbà o máa bọ̀wọ̀ fágbà o máa di ọ̀dà fún ẹ ó dàbọ̀. Kọ́yìnsọ́lá pẹ̀lẹ́ ṣé Kọ́yìnsọ́lá kan náà lélẹ̀. Èmi náà ni bàbá. Ọmọ Dòkun ló kí mi bẹ́ẹ̀ yẹn. Mo ti kí bàbá. Ó ti kí mi Bẹ́ẹ̀ni sà. tó o bá délé sọ fún Dòkun kò rí bá ń jíṣẹ́ fún ọ. ṣùgbọ́n Olúwa. Ẹ káàárọ̀ bàbá. Kọ́yìnsọ́lá Sà. ibo ló ń lọ. Mo fẹ́ sáré ra nǹkan sálẹ̀ bẹ́ẹ̀ ni sà. ó dẹ̀ dúró ó dẹ̀ kí mi ó láyà díẹ̀ o. Ẹ má bínú sà. ó láyà o. Ẹ má bínú bàbá. ó láyà o. Ẹ má bínú sà. Sọ fún màmá ẹ. Màá jíṣẹ́. Dúró sọ fún màmá ẹ pé mo ní kó pè mí Ó dà, màá jíṣẹ́. ṣùgbọ́n ó dàbọ̀. Gbogbo ogun ni ó bá mi. Ẹ káàárọ̀ sà. Kọ́yìnsọ́lá padà ń bí. Èmi ló kí ló dé ó dẹ̀ ń lọ ó fojú pa Ẹ má bínú bàbá. ló fojú pa mí rẹ́bẹ̀ kí ni ṣe é padà tó bá ṣe báyìí fún mi padà sílé sọ fún bàbá àti màmá ẹ pé ó gbá wájú ọ̀dọ̀ bàbá Fádé yìí ó ní kò jẹ́ kó kọjá padà báyìí ọmọ kọ́ ọmọ kí ni ṣe yín kí ló ń jó yín lọ́tẹ̀ fi jólẹ̀ ó ga o.